Mo sinmi lé òdodo Kristi Jésù. Mo sinmi lé dánilójú ọ̀rọ̀ rẹ̀. Mo sinmi lé ọgbọ́n àtàgbàrà rẹ̀. Mo sinmi lé májẹ̀mú rẹ̀ títí láé. Mo sinmi lé ọwọ́ tí ń ṣamọ̀nà mi. Mo sinmi lábẹ́ òjìji ìyẹ́ rẹ̀. Mo sinmi lábẹ́ ìyẹ́ àpáàrẹ̀ ńlá. Òtítọ́ rẹ̀ ni asà àpáta mi. Nígbà ọ̀tá súnmọ́ ni ó ní òdì mi. Nígbà tí ìjì ń jà ó ń gbé mi sókè. Mo sinmi lé kẹ̀kẹ́ ọwọ́ ọ̀tún rẹ̀. Mo sinmi lé ọ̀pọ̀ oore ọ̀fẹ́ rẹ̀. Mo sinmi lábẹ́ àpáta ayérayé. Lẹ́bàá omi tútù ni ó tọ́ mi lọ. Mo sinmi, mo sì fetí sílẹ̀ láti gbóhùn rẹ̀. Ó fi ọ̀rọ̀ rẹ̀ tu ọkàn mi lára. Mo sinmi, mo ń gbàgbọ́, mo ń tẹ̀síwájú. Mo sinmi lé Olúwa òdodo wa. Mo